mo ṣe kábíyèsí o. Àrọ̀bà fín ló bá dá sẹ́ríà fún. Kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. Ọba wa Akeem Ọwọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù wà. Bàbá kí ẹ pẹ́ lórí àpèrè náà, kí ìrùkẹ̀rẹ̀ kó dókínní mọ́ yín lọ́wọ́. Ẹni bá ń kú ní ìrèwé, ẹni ṣe lásán ipò tẹ̀wá náà, àpèrè náà kò ní gbóná mọ́ yín. Ó ti ń jẹ yín, kò ní ṣẹlẹ̀ mọ́ yẹ yín mọ́ dọjọ́ alẹ́, yóò jẹ yín lọ́jọ́ ogbó ni. Ọba wa Ọwọ́adé Aláàfin of Ọ̀yọ́ Orúbọ Ìsà, kí bàbá kábíyèsí Ṣàngó, mo kí bàbá kẹ́ pẹ́ láyé. Ọba ó dọwọ́ yín. Bàbá wa bá ṣe rí inú wa ń dùn. À ń wúre fún lójoojúmọ́ pé ẹni ṣe ẹsẹ̀ gbé, a ṣe jẹ́rìí ní ọmọ ọkọlẹ̀ kóòtù òjìrè ní. Ẹ̀yin kì í ṣe ọmọ àlè, ẹ kì í ṣe ọmọ àtọ̀húnrìn wá. Ẹ̀jẹ̀lẹ̀ kóòtù òjìrè ló ń fúlò nínú vein. Iṣẹ́ ajé ló sọmọ náà bí òkú. Bàbá orí tó bá dádé, inú agogodẹ ní ti ń wá. Ọrùn tó bá lu ìjìgbà lẹ̀kẹ̀ náà, inú agogodẹ náà ni ó ti wá. Bàbá kò síbi tẹ́ ẹ lè wà. Bàbá ifó ṣàwárí yín náà ni. Bàbá kẹ́pẹ́ bàbá ẹ̀ ní dààmú. Ọ̀yọ́ ò ní bàjẹ́. Wọ́n ní ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ọmọ ẹlòmíì. Kò sí rọ́ńbẹ́. Kò sí rọ́ńbẹ́. Àwa tá lè jẹ́rìí sí ni nígbà tá débi coronation náà níjọ́ kìíní àná, tá lọ ṣe ìtanijí. Àjẹní kó kọjá mórí nǹkan fìrí. Bàbá rere, ẹ jẹ́ ká sọ pé rere. Ọba Ọ̀yọ́ ọba ni. Ọba Ifẹ̀ ọba ni. Ọba Ìbíní ọba ló gba ọba bàbá tán wá. Ọba ni, àmọ́ àárí ọba àwòkó wá. A máa rí nìkan tó pè ní Emir níwò tó wá. Àwọn ọba aláṣà retí ṣàbí àárí ọba kó wá níwò. Ẹ̀yin ìwò ìgbọ̀lẹ̀ tó fẹ́ jọba yín. Ọba mi, bàbá wa Ọwọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù bàbá. Àpèrè náà ẹ̀ ní ṣubú ń bẹ̀ o. Ẹ̀ ní ṣiṣẹ́, ẹni ojúkójú tó bá wù yín bẹ̀ ojú náà máa fọ́ ni. Èrò kérò tí bá ń ra bú sí, èrò náà yóò fara pẹ̀lẹ́gẹ́lẹ́ bí apasọ ni. Ẹni tó bá ní kẹ́ kú ló máa kú, ẹni tó bá ní kẹ́ ló máa rún. Ó bọ̀ tá yín pátá, ẹ máa jẹ́ ní ọba, ẹ máa gorí wọn mọ́lẹ̀ báyìí ni. Bàbá gbogbo àwọn jogun ẹ̀sìn tí wọ́n dojúkọ yín, tí wọ́n dìde sí yín, tí wọ́n fẹ́ kẹ́ dúró ibi tẹ́ ẹ wáyé bàbá. Ó dọwọ́ yín. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe wọ́n. Gbogbo àwọn tán dùn mọ̀rùmọ̀rù mọ́ yín bàbá. Wọ́n kàn dùn mọ̀rùmọ̀rù mọ́ra wọn ni. Ariwo ata ni kò lè pátá. Ariwo ọlọ ni kò lè pọlọ. Òkìkí ni kò lè payẹ lẹ́kọ̀ọ́. Bàbá kò sí kàtà fi ẹ fọkàn balẹ̀, ẹ mọ̀ bí ẹ mọ̀ yọ̀. Bàbá ẹ wá tún rí àpèrè náà ṣe bàbá, orí mi rèé. Ẹ dákun gba ọ̀tá balẹ̀ fún àtúmọ̀ bá gbé pàdé. Ẹ jẹ́ ká ṣí ẹ̀kíní kó kan ọba wa lá. Bàbá ẹ dákun àfẹ́dùn ẹ̀bẹ̀ yín. Àwọn tàná wọn pa àwọn nǹkan tá à ń pè ní ojúṣe wọn parẹ́. Wọn dẹ̀ pa yìí náà rẹ̀, wọn dẹ̀ fi wá bùkún, wọn dẹ̀ fi kàyé náà. Wọn dẹ̀ fi náà bùkún, wọn dẹ̀ fi kàyé náà. Wọ́n dẹ̀ ń tún ẹ̀yìn náà ṣe ni bàbá. Ó dọwọ́ tí náà bàbá, àsìkò tí ní báyìí. Bàbá nǹkan téèyàn bá ṣe láàmú fi ròyìn lẹ́yìn tó padà lọ tán. Bàbá nǹkan tẹ́ ẹ bá ṣe láti mọ̀ ròyìn yín. Èyí náà ti bẹ̀rẹ̀ sí ní kọ̀tàn tí náà báyìí. Kẹ́ẹ̀sì rí kọ pẹ́, kẹ́ẹ̀rí kọ tọ́, kẹ́ẹ̀rí kọ nínú àlàáfíà, nínú àìkú, nínú bálẹ̀ ọba, kẹ́ẹ̀rí kọ nínú ọlá. Bàbá ẹ ní ṣe ẹsẹ̀ gbé, ẹ ní ṣìṣe, ẹ ní dààmú, ẹ ní fòró. Bàbá ó dọwọ́ yín lẹ́kọ̀ọ́ tó dìde dọwọ́ yín. Gbogbo àwọn kan tẹ́ ẹ báwo lẹ ṣe tún ṣe? Báwo lẹ ṣe tún ṣe mọ orúgógó sí? Báwo lẹ ṣe mọ gbèrú sí? Báwo lẹ ṣe fọwọ́sowọ́pọ̀ ẹ̀yin àti ọba wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá? Báwo lẹ ṣe láǹfààní àti bá wa kó gba àwọn kan wa, àwọn kan àlùmọ́nì ilẹ̀ wa, àwọn kan ọrọ̀ ajé wa, táwọn alákatakítí ẹ̀sìn tán ti wá kókó ńlẹ̀ wa, táwọn ọmọ àlelẹ̀ kóòtù òjì tán ti tà káàkiri, táwọn tán wá kó wa lẹ́rú ń gbà yẹn lọ́run, tán wá kó wa tán ti kó lọ. Báwo lẹ ṣe rí gbà padà? Bàbá tó bá jẹ́ pé nǹkan ẹyọ kan tẹ́ ṣe náà ní orí àpèrè bàbá, ìtàn nígbàgbé yín. Bàbá àwọn kan jọba nílùú kan tí ń bẹ lẹ́kùnrin ọ̀dọ̀ yín. Bàbá àwọn ìlú yẹn nígbà táwọn débẹ̀, ọba lápè wọn o, wọ́n yí padà, wọn làwọn ò jọba mọ́, wọn ní ẹ̀mí àlà wọn. Gbogbo àwọn kan tó wá bá láàfin, ó sọ pé àwọn tà náà ò mọ̀ ṣe mọ́. Ó pọ̀ náà tí wọ́n dà, ó porúkọ wọn dà. Ó wá lóhùn mọ̀ ṣe. Ó lóhùn gbọ́njọ àwọn ará tà náà lọ. Ó ti wá gbàdé pé òun padà dẹni àná. Bàbá ẹ̀yin mọ̀ bá wọn sọ pé àwọn tà náà ò rí ṣe o. Ẹ mọ̀ rí àwọn tà náà gẹ́gẹ́ bí pé aláṣìṣe ni wọ́n. Ẹ mọ̀ gbà kí àwọn ajogun kan kí wọ́n fi ẹ̀sìn láti bá fi wá sìn lọ́nà. Ẹ mọ̀ jẹ́ kí wọ́n fi nǹkan tí ò rí, nǹkan tí ò exist, irọ́ lásán, òfu ọjọ́ kejì ọjà. Ẹ mọ̀ jẹ́ kí wọ́n fi ba àpèrè yẹn, mọ̀ jẹ́ kí wọ́n fi bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Àtẹlẹsìn kínní, àtẹlẹsìn kejì, ẹ mọ̀ jẹ́ kí wọ́n ba àpèrè náà jẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ mọ̀ jẹ́ kí wọ́n dín lọ láti rí ìtàn yín kọ. Bàbá àsìkò tí yín ó dọwọ́ yín. Báwo ni ìlú Ọ̀yọ́, báwo ni ìṣẹ̀ṣe, báwo ló ṣe gbilẹ̀ nílùú Ọ̀yọ́? Bàbá mi, bàbá
ojú yín ò ní fọ́, àìsàn ò ní ṣe yín, ẹ ní kú lábẹ́ bàbá. Báwo ni àsìkò tiyín làwọn oníṣẹ̀ṣe Ọ̀yọ́ báwo lẹnu ó ṣe tọrọ? Báwo lẹnu ó ṣe dókè? Bàbá ó dọwọ́ yín o. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọ̀tàn bàbá. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe, àwa ti mú gègé, a ti ń kọ́ kalẹ̀. Bàbá, ohun tẹ́ ẹ bá ṣe làwa ó kọ. Àwọn kan náà ń kọ tiwọn náà báyìí. Àwọn kan ṣe nǹkan tí ò dá báyìí, à ń kọ́ kalẹ̀. Bàbá, èyí tó mọ̀ kọ tí náà báyìí, bàbá, a fi Elédùmarè bẹ̀ yín. Inú wa dùn sí yín. Bàbá, inú wa dùn sí yín. Gbogbo àpéjọpọ̀ ìjíròrò àwọn oníṣẹ̀ṣe home and abroad, à ń kí yín pé kábíyèsí bàbá, kẹ́ pẹ́, kẹ́ tọ́, kẹ́ fọ́ páwú, kẹ́ fìrìgì jobi. Ẹ dákun gbogbo ojú tí bá ń wò mí, gbogbo ojú tí bá ń gbé mi, ẹ dákun ẹ bá mi share kíní yìí kó kan bàbá là. A fi lè kí bàbá, a dẹ̀ tún fi lè pè wọ́n ṣákíyèsí, a dẹ̀ tún fi lè yìí fi jẹ́ kí wọ́n mọ̀ pé ilẹ̀ Kóòtù Òjìrè ni first lọ́kàn wọn. Ilẹ̀ Kóòtù Òjìrè òun ni àkọ́kọ́ lọ́kàn wọn. Ilẹ̀ Kóòtù Òjìrè bí ó ti mọ ní dàgbàsókè bí àwọn ẹ̀sìn burúkú bí wọ́n ti ní jẹ́rìí ilẹ̀ wa, ó dọwọ́ yín, orí mi dé bá kábíyèsí.